ìmọ̀ràn táwọn kan ń gbà ọ̀hún ṣóun yiri rẹ̀ wò láti mọrú èròǹgbà tí wọ́n fi ń gbà ọ́. rántí pé bídìí bá bàjẹ́ tonídìí ní í dà. níbi ọdún díẹ̀ sẹ́yìn nílùú Èkó ọkùnrin kan wà ńbẹ̀ tí orúkọ rẹ̀ a máa jẹ́ Túndé. ọmọkùnrin yìí ó láfojúsùn ó sì jẹ́ akíkanjú èèyàn tí ìfiṣẹ́ ṣeré. lóòótọ́ ọwọ́ rẹ̀ ò tí ì ṣe bẹ́ẹ̀ jí sówó ó níṣẹ́ lọ́wọ́ bíṣẹ́ òun ò tiẹ̀ sanwó tó pọ̀ ṣùgbọ́n ó ń lo ìwọ̀nba owó tó ń rí níbẹ̀ láti máa fi gbá wọn bùkátà rẹ̀. bó bá dọwọ́ alẹ́ àṣàwọn ṣẹ́ kéékèèké lórí ẹ̀rọ ayélujára kó tún fi lè rówó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ fi pamọ́. ṣùgbọ́n ní gbogbo òpin ọ̀sẹ̀ ní máa jókòó táwọn ọ̀rẹ́ rẹ̀ lágbo fàájì. àwọn ọ̀rẹ́ yìí gbogbo ìgbà wọn fi máa wà lórí ìtàkùn ayélujára. wọn a máa sọ̀rọ̀ nípa ìgbé ayé gbẹdẹmukẹ ìgbé ayé ìjẹmukẹ tí wọ́n pè ní soft life. tí wọ́n a sì máa fọ̀pọ̀ ọ̀gbà domi tútù sí Túndé lọ́kàn. wọn a ní kí ló dé tó fi jẹ́ pé ṣe sálárì tó pè ń sálárì náà ló jókòó tì tí ń ṣe. wọn a ní kó kọ̀wé fi iṣẹ́ rẹ̀ lẹ̀. èmi àti ẹ̀ ní òun ò jẹ́ tẹ́wọ́ gba rédèrèdè irú eléyìí tó ga Túndé ń bá dánwò yẹn o. wọn á níbi owó náà gbàlódé crypto láyé wà. wọn ní kó da gbogbo owó rẹ̀ sí. wọn ní kó fìyàwó rẹ̀ lẹ̀ pé kò ṣeré kankan bí ìgbéyàwó. gbogbo ìgbà wọn máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìdánilójú. wọn á tún fi àkálẹ̀ àwòrán ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n pè ní screenshot ránṣẹ́ sí. òyìnbó kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ wọ́n fi kọ nǹkan sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ wọn. bẹ́ẹ̀ làwọn ọ̀rọ̀ òwúrí tí wọ́n pè ní motivational quote ń gbogbo ìgbà. ṣùgbọ́n ṣá o ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò níṣẹ́ gidi lọ́wọ́ o. ìmí inú wọn ti kùnà nínú òwò ṣíṣe láìmọye ìgbà tí wọn ò ní mẹ́nubà fún Túndé. bẹ́ẹ̀ ni mí inú wọn níkùn sínú pẹ̀lú ìyàwó rẹ̀ tí sì ń farabalẹ̀ yanjú ẹ̀ nínú ilé wọn. ṣùgbọ́n tí wọ́n bá ń sọ̀rọ̀ ń ta ẹ rò pé wọn ò ní ṣòro kankan láyé wọn ni. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Túndé mọ̀ gbà sí wọn lẹ́nu. ọ̀sán kan òru kan ló fi iṣẹ́ rẹ̀ lẹ̀ lójijì. gbogbo owó tó re pamọ́ ló kó síbi okòòwò kan tí ò mọ̀ dí ṣùgbọ́n tí wọ́n sọ pé yóò mẹ́rẹ̀ gọbọi wá. nígbà tó kọ́ gbègbèsè ajímọ̀ròrí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ń gbé sàdánkátà fún un tí ń kọrin réèkì. ọ̀pọ̀lọpọ̀ gan tún gbé sójú òkànnì ayélujára wọn tí ń kọ oríṣiríṣi nǹkan pa rẹ̀. wọ́n ló káre koko àkín ṣe ṣùgbọ́n kí n mọ́ fọ̀rọ̀ gò mọ̀ pẹ́ rárá tójú ẹ̀sìn Túndé tó sú bẹ̀rẹ̀ sí í rọ̀. kírípítò tí ń wí fẹ̀gbẹ́ wọn gànà ó ṣubú yakata. bẹ́ẹ̀ ló kó owó tó dáwó sí gbówó wọgbó tí gbogbo rẹ̀ jáánú. ẹni tí ìjẹ́wọ́ olé tẹ́lẹ̀ wá dẹni tí ń sá kiri bó bá ti ró nílé tó yọ lọ́ọ̀kan. bẹ́ẹ̀ ni gbèsè ń gorí gbèsè fún un. gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n ti ń gbà náà oníkálukú bá yọ sẹ̀ńkọ̀ọ̀kan. bó bá pè wọ́n ṣe wọ́n ń kọtí ikún. ẹlòmíì tiẹ̀ ti gbégi dé ojú ìlà ìpè rẹ̀. bẹ́ẹ̀ ni wọn ta sí lórí ìtàkùn ayélujára mọ́. ìgbà tó di páyé rẹ̀ ń polúkúrú muṣu lọ tó wá fọ̀rọ̀ òun lo àgbà kan ládùúgbò ni bàbá òun wá fòwe Yorùbá proverb kan kọ́ ọ lẹ́kọ̀ọ́ èyí tó wí pé a ti ní ògọ̀ ẹni à ń tì ní ògbọ́n. The one who pushes is not the fool. It is the one who allows himself to be pushed that lacks wisdom. ìwọ olùgbọ́ mi. sáwọn ìgbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ ayé rẹ sínú rẹ ló ti ń wá àbí látàrí àfarawé àwọn kan tí